Sidi ẹni sùúrù. Kí la tún rí gbọ́nú ẹ́sítẹ́ẹ̀tì láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ sẹ́wà pa bóò ní gbogbo ẹ̀. Ọkọ mi rẹ̀ ń wò ó. Fámìlì eégún ló ti wá. Kì í ṣe eégún. Mo mọ̀ ha ọkọ mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ rí ìdí tí mo fi ọkọ mi ṣẹ́gun kọ́? Ṣé o sì nǹkan mi lára rẹ̀ sórí rẹ̀ pé ìdí tí mo ṣe há ọkọ mi wípé ṣé ẹ̀ mọ̀ pé àwọn ti ń takaya mọ́ńtà ń bẹ lójú. Ọmọ Sọ́lá ń takaya mọ́ńtà tó ti ṣepò ní tó bá takaya mọ́ńtà fún wọn gbọ́kọ̀ mi. Dàrú máa ń takaya mọ́ńtà ó bá takaya mọ́ńtà tó fi gbọ́kọ̀ mi ńkọ́. Ṣé ẹ rí mi wá náà ń takaya mọ́ńtà bó bá ti takaya mọ́ńtà lẹ́hùn ọmọ ń gbọ́kọ̀ lọ́kọ̀ wọ́n fi sweetener àbí sweetin wọ́n fi gbọ́kọ̀ lọ́kọ̀ ṣé ẹ rí royal empire náà mẹ́mẹ́ bó bá sì takaya mọ́ńtà fún mi wọ́n gbọ́kọ̀ náà èmi ò fẹ́. sóye yín báwọn torí rẹ̀ mo ti há ọkọ mi. Mo ti gbọ́ ṣùgbọ́n láàrin ìyàtọ̀ abú ìbẹ̀rù. Ọkọ mi ìsàbò ẹ̀bẹ̀ mi ò lè fẹ́ o. Abú ẹ̀bẹ̀ tí ẹ̀kọ́ wọn jọ Kókó Zaria ó ní bó ṣe ga ni. Kí ni sórí rẹ̀ pé. Kókó Zaria. Ibo ọ̀dà ò sọ lórí ibùkọ ọmọ yìí ìwọ́kọ̀ mi o ìwọ́kọ̀ mi o. Ẹ dúró. Kí ni sọmọ ìgan náà ní ìfẹ̀rù rẹ o kí ni yùn. Ó jọ Kókó Zaria o. Gbé bá di ojú ọkọ mi èmi tó ṣe pọ̀ ní mo ti já yàsín mọ́ já torí rẹ̀ mo ti há ọkọ mi. Abú ìbẹ̀ ni. Èmi tó ṣe pọ̀ ní mo ti já ilé jẹ́ ìgbọ́kọ̀ mi lẹ́kọ̀ọ́. Lẹ́sẹ̀ tí wọ́n fi eégún báyìí. Àbùtọ́gà ọ̀gá ẹ̀ ti mọ̀ pé o ti mú ẹ̀yọ̀ wọnú ẹ́sẹ̀tì. My dear. Ó máa ṣe ojú ẹ̀ láta. Tí àlàyé lọ ní Sidi gbé wọlé.